ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ kẹ́ bá mi sáré gbọ́ nǹkan tí bàbá mi sọ. A ní update lóríṣiríṣi tó pọ̀ lẹ̀ tí kò ní fàjà. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ rí i pé ọmọ Yorùbá wọ́n ti ti ọ̀pá bọ ìlú. Wọ́n fẹ́ gbóhùn gangan. Wọ́n ti tọ̀pá bọ sákárà. Sákárà dún. Wọ́n ti fi igi lu agogo. Agogo á sọ tiẹ̀. Ìyá àlùgùn á dún. Nítorí nǹkan tí ò ní jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́ òun làwa máa ṣe. Àwọn ò ní jó bàjẹ́. Ẹ gbọ́ bàbá mi yìí. Wípé lọ́yọ̀ọ́ Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀. Ṣùgbọ́n ojúlówó ẹni tó ṣẹ Yorùbá tá à ń pè ní Odùduwà, ìní Aláàfin jẹ́ ọ̀kan nínú wọn. Èyí tá à ń pè ní Ọ̀rànmíyàn tí í ṣe ọmọ Aláàfin. Ṣùgbọ́n Ọọ̀ni Ifẹ̀ ọba ni wọ́n. Ṣùgbọ́n àrólé Oòduà ńlọ jẹ́ Adéléfòdùà ni kì í ṣe ojúlówó ọmọ iye Odùduwà gangan. Aláàfin ìlàbí kẹ́yìn inú àwọn ọmọkùnrin Oòduà tó sì jẹ́ aṣáájú. Èyí tá a lè rápẹrẹ rẹ̀ nú ọ̀rọ̀ Ọlọ́run táwọn Kírísítẹ́nì ń gbé káàkiri. Jósẹ́fù tó jẹ́ bí àbíkẹ́yìn tó wá jẹ́ olórí fún àwọn ẹ̀gbọ́n rẹ̀ bí ọ̀rọ̀ Aláàfin ṣe rí nù. Wọ́n ti sọ wọ́n ní Ọ̀yọ́ fífẹ́ pé òrìṣà náà mo wí wípé a gbọ́dọ̀ fìtàn bà nǹkan jẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bí ẹ bá dé ẹ̀yin lẹ sọ sí lẹ́nu wọ́n sọ. Mo ní Adélé Oòduà ìní Ọọ̀ni jẹ́ Ọọ̀ni rìṣà ẹni tó mójútó ààfin Aláàfin ìní Ọọ̀ni jẹ́. Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀wàlẹ̀ àṣà táwọn ọmọ ọba tí wọ́n ti jáde ìlú tí wọ́n lọ tẹ̀ ìlú káàkiri bí Onípòpó ọ̀pópó Ọ̀ràngún ọ̀fùlá Aláké ọ̀fàké Oníkòbẹ́ ọ̀fòbẹ́ àti àwọn yòókù lọ. Èyí tí Aláàfin Ọ̀rànyàn jẹ́ àbíkẹ́yìn wọn ìní Ọọ̀ni tó jẹ́ àgbà tí mójútó àwọn òòṣà láàfin ìní wọn ní kó délé wọ́n fọ̀wọ́ ọjọ́ orí fún àtìgbà náà ìní Ọọ̀ni tí ń jẹ ọba Ifẹ̀ pé ṣe ọmọ Oòduà gangan. Ṣùgbọ́n àwọn alájọṣiṣẹ́pọ̀ kábíyèsí Ọ̀rànmíyàn nú ààfin ní Oòduà ni. Ẹ ṣeun. Adé àrè kí ni ẹ ń pè ní àrè nílẹ̀ Yorùbá? Adéjò. Adé tí Ọ̀rànyàn ń lò, adé tí ó jogún lọ́dọ̀ bàbá rẹ̀ Odùduwà ni. Torí pé wọ́n ní àgbọ̀nsalẹ̀ ló ní họ́wùhọ́wù bàbá ọmọ lọ́lọ́mọ. Ogún bàbá tiẹ̀ lòún jẹ. Ṣùgbọ́n adé òòṣà ni adé Ìrè tí wọ́n ń dé nífẹ̀ẹ́. Torí pé wọ́n jọba lórí òòṣà ní mójútó. Tí wàá gbọ́ bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò ní nígbàgbọ́ lónú nǹkan tí bàbá yìí sọ nítorí selfish interest wa. Àwa náà kéré àmọ́ wọn bá ìwé tá a kà nínú ìtàn Yorùbá àmọ́ bó ṣe ń lọ. Àmọ́ bàbá tó sọ̀rọ̀ yìí ó lọ́pọlọ ó dẹ̀ mọ nǹkan tó ṣe. Ẹ rí i pé ìjọ òye ń dábì oríṣiríṣi. Ẹ máa gbọ́rọ̀ ẹ farabalẹ̀. Wàláhì kò sẹ́ni tó fẹ́ bá Aláàfin jà, kò sẹ́ni tó fẹ́ bá Ọọ̀ni jà. Àmọ́ àwọn ọmọ kan, àwọn ọmọ àlè kan nílẹ̀ Kóòtù Òjíire ní Ilé Ifẹ̀. Ẹ gbọ́ bí ṣe sọ o. Àwọn tó bá gbọ́ Yorùbá, àwọn ọmọ àlè kan ní Ilé Ifẹ̀ tí wọ́n mọ nǹkan tí wọ́n mọ bí tọ́ ṣe jẹ́, wọ́n jókòó torí selfish interest wọn. Wọ́n fẹ́ bà Ọ̀yọ́ jẹ́. Ẹ lè dá Aláàfin àtọwọ́ adé Aláàfin àtọwọ́ onírìṣà ẹ lè dà wọ́n pọ̀. Àsìkò tá a máa yanjú ẹ̀ rèé. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ẹ follow me for more.